Ìbà fún Ẹlẹ́dùmarè. Kábíyèsí Aláàfin ọ̀run ọba tó ní ká mọ́ ọbẹ̀. Ìbànà tó ìbànà ṣe. Ìbànà ṣe wọ̀rọ̀kọ̀ rẹ̀ fẹ́. Ìbànà tí mo gbà délẹ̀ yọ ọmọ láwọn mi. Ajá tí ó láhùn wá gbọ́ kíkan. Ìran gbọ́ wọn láhùn wá kan ó gbàgbà. Àṣàkẹ́ ọlámọ̀gún mo tún ti dé àyìn nù kílíbọ̀ orin ti ṣe tí ní gbọ́mi gbèdé mọ́bẹ̀dẹ̀ ìjọ ọmọ alájí àgbà. Kábíyèsí ọba Dékúnlé mọ́kọ́ba mọ́kọ́rí adé mọ́kọ́ lórí láàfin. Mo súnmọ́ bá níwọ̀n ebè kan, mo jìnnà sábà níwọ̀n ebè mẹ́fà. Èmi ò ní fẹ́ rọ́bà fí torí ẹ̀ ní bá rọ́bà fí lọ bá pa. Èmi ò ní rọ́bà fí ọmọ gbà mí láàrin ẹ̀ka máa ń sàfihàn ọmọ ọgbà kàlà. Adékúnlé o, ọmọ alákẹ́jọ bí àṣẹ rẹ̀ tí mo mi kíkan. Ẹ̀gbá máa gbé tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ fún mọ́lú. Ẹ̀gbá lakẹ́, ẹ̀gbá lòwú, ẹ̀gbá lòkùn ẹ̀làkẹ́ ọmọ wòyíra kọ́ ọmọ bàrà gbákígbá ní kẹ́kẹ́ sọ. Ọba Adékúnlé o, wòyíra kọ́ ọmọ bàrà ẹrúkẹ́rú àbílálà lẹ́nu rẹ̀ ṣe. Ọ̀nà ìjọ kí ni mo ní ọ̀fọ̀wé hàn mí lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀ṣùlẹ̀ gbélé lọ́wọ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní ọ̀fọ̀wé hàn mí pẹ̀lẹ́pẹ̀ ṣùlẹ̀ tún gbélé lọ́wọ́. Mo lè ṣe Adékúnlé o, mo lè àṣẹ, mo náà tó gbogbo ọ̀gbìn tí mo ẹ̀fẹ́ lórí ilé òbí. Obìnrin bá fojú kọ òróró sí pé lọ ní ẹgbẹ́ àmì tí mo sẹ́yìn oró kí n tó sẹ́tẹ̀ ẹ̀kọ́ mọ́lú. Ọmọ òṣìlẹ̀ kò palẹ̀ kúndé. Ọba Adékúnlé o, ọmọ ìrìnkè kò lójú. Ọmọ náà rọ̀yẹ̀ ọkùnrin máa rọ̀ fàgbẹ̀. Ọba márùn-ún ní jẹ lóde ẹ̀gbá alákẹ́kọ̀ọ́ wọn náà